Ayomide, Smart Production. Ayomide, I want love to go there. Ayomide, Individual Production. Ayomide, I want love to share. Ayomide, Ife ya wo lo fashion. Ayomide, Omo lo fe ko. Ayomide. So, bo se je le ti gbo yen o. Fun professional video coverage iyen digital ti o je seju wa iwa ilaye ayeye ka ayeye ti ko ni gbagbe tabi atunse eje ma fo ojo na pelu awon pokulowo emergency video men kolorun so wa nbe o Adesmark Productions Benny Adesmark yato e pe Adesmark 07956 921064 Ayomide Adesmark Production
part of the national executive and a host Lagos State chapter executive of the National Association of Nigerian Practitioners. And I want to ask very proudly with all the practitioners and get from LSD, also on behalf of the Association of Nigerian Practitioners. It is my honor to read what we have here on this plaque of our work, that the National Association of Nigerian Theatre Arts Practitioners, Lagos State Chapter, presents this certificate of authenticity. It is to certify that Moses Olaiya Akeju, playwright, actor, comedian, producer, director, theatre practitioner, has been conferred with a special award of the Grand Living Legend of Nigeria Theatre by the National Association of Nigerian Theatre Arts Practitioners, Lagos, in due recognition of his industry, dedication, and selfless contribution to the development of Nigerian theatre. It is awarded this Friday, 16th of September, 2011, signed and sealed, Mufu Olufade, Chairman, Lagos State Chapter. The second award, which is the award cover, will be handed over to Mr. Chibiki Mwoto. On behalf of the National Association of Nigerian Theatre Practitioners, to present to not distinguish in his career and in his art, the Grand Living Legends of Nigerian Theatre, Moses Olaiya Akeju, by Nanta Williams. Fun professional video coverage iyan digital ti o je seju waiwai laye ayeye kayeye ti ko ni gbagbe tabi atunse e je ma fojo na pelu awon populowo emergency video men kolorun so wa nbe o Adesmark Productions beni Adesmark yato e pe Adesmark 07956 921 064 Ayomide Adesmark Productions. So,
tun dele ni ba ti de mo gbede leto eto ni mo gbede ni tori pe gugu aye ni won gbadun wa alabi le meje aloyin lo won ajun pere ti e oya oya ran ti ya gba giloko sekere aroye ti saboto loro ki la mu wa fun yin loni ara ni o tori kenge ni baba ara baba awon ara esi mo pe tente bayi o na ni baba awon oke nje loni e gbo rin rin oro lenu baba mi agbalagba baba e ku ojumo awa na e ku atigba adupe e ku dede akoko yi baba ojo ti pe eyin ki loruko yin gan baba sala gbogbo eyan mo mi si ke to bisa la nko ki loruko yin ti en je ma mo po mi la pa wo si wo koko ke to wa fe wo si wo nkoko nko e yo ja lo ko ta so yin e se suno mi eh la jọsun na me ala pa won be la ji bo bo lu pe te se be la jọsun na me aye bo orun mo aye bo baba o o ko yin mo be e da ko yin fun mo ara ni ngba tun na me bo bo awon afa lu pe be bo bo awon alaja lu pe be e bo yẹ̀rọ tó pa lóòjọ́ náà kò ló kà. Ó kọ yín mú bèrè bàbá ẹ dákọ̀ yín fáwọn ará ilé kí wọ́n kọ yín. Lamidi ni àwọn èèyàn mú mi sí Lamidi sàn ni. Ṣé Lamidi sàn ni gangan ló kọ ta sọ yín jọ ta bí yín? Àló kọ tẹ̀ ń jẹ́ ó kọ yín gangan gan. Nígbà tí bàbá ti mú bí yín. Bàbá àtàlẹ́ gbogbo èèyàn mú mi sí. Mo mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ orí àwọn ìdí bàbá mi ni wọ́n pè mí ní Lamidi sàn ni nídìí ìyá mi kírísítẹ́nì ni wọ́n ní èdè ìyá mi. Bàbá yín kọ́ ni mò ń béèrè ó kọ tẹ́ ẹ̀ ń jẹ gangan tí màmá àti bàbá sọ. Ọkọ tí wọ́n sọ mí dẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ni pé àwọn ìdí ìyá mi ló sọ mí ní Mòwòsè àwọn ìdí bàbá mi ni wọ́n pè mí ní Lamidi. Àwọn ìdí ìyẹ bàbá mi òun wá fi tẹ Lamidi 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 mọ́ ńlá. Kí ni orúkọ yín gangan ẹ dákọ yín fáwọn ará ilé báyìí. Moses Ọláìyá Adéjúmọ̀. Tí gbogbo ayé mọ̀ sí bàbá Sàlá. Bàbá o, ọdún àbò kí ti pẹ́ nínú egun, ó tó gbàgbọ́ tí ẹ ti ń ba iṣẹ́ àwàdà ibọ̀ torí pé bàbá fẹ́ sọ̀rọ̀ àwàdà ńlẹ̀ yìí tí àbá tí ò ní kọ́nu nǹkan ọ̀nù ẹ̀yìn gangan lẹ fìpìlẹ̀ ẹ̀ lélẹ̀ ọdún wo lẹ fìpìlẹ̀ àwàdà lélẹ̀. Ọdún 1965. Ọdún 1965 lẹ́yìn òmìnira. Bẹ́ẹ̀ni. Yóò ní nǹkan tẹ èrò kẹ́tọ́ wò pé àwàdà ló kù tí wọ́n máa ṣe torí pé mi ò rò pé gbogbo ayé fi bẹ́ẹ̀ wọn ò ní kàkún sẹ́jọ́ náà. Bẹ́ẹ̀ni o kàkún tẹ́lẹ̀ gbogbo akọ anífẹ́ àti ṣeré orí ìtàgé àwa máa ń ṣeré tó jọmọ́ tó gúnde nígbà mẹ́rin wọn lérí ògúnde ní ojú ẹ̀kan mo ṣeré ògèdè ń gbé wọn wá rò pé eré ó jọ eré dúró ládìpọ̀ torí dúró ládìpọ̀ ṣe eré ọba àkóso lẹ́yìn wọn wá ní ìfẹ́ kó jẹ́ pé wọ́n máa tọ́ wípé eré ìjọlé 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 wọ́n á fẹ́ fún ìka ilé nǹkan tá a lè ṣe ní wá pé wàhálà wa jọ pé kí ni eré tá a lè ṣe táwọn èèyàn fi máa dá wa mọ̀ yàtọ̀. Tó yà pé ó yóò jẹ́ pé òpó tí ń yàtọ̀ sí òpó ẹ̀ ní tí ò ní dàpọ̀ mọ́ra wọn. Tí ò ní papọ̀ mọ́ra wọn. Lẹ wá fi rò bẹ́ẹ̀ kí ni eré àkọ́kọ́ tẹ kọ́kọ́ ṣe ń gbà tẹ rò bọ̀. Ìgbà tá a rò bẹ́ẹ̀ yẹn eré àkọ́kọ́ tá a kọ́ ṣe ni àpèníjẹ ìgbà yẹn ọ̀rẹ́ mi kan mò ń ṣiṣẹ́ ìjọba ń gbà ní àdáṣẹ́ ilẹ̀ mò ń wà ní ṣíṣe kan ti ṣe ọ̀rẹ́ mi kan wà tó ń ṣe wákì àǹdà ẹ̀ wá jẹ́ pé wákì àǹdà ẹ̀ ti pọ̀púlà báyìí orúkọ yẹn náà ni wọ́n bá máa pè mí àmọ́ ìgbà tó wá yá tó ṣẹlẹ̀ pé òun ni wá fi wá lẹ̀ kúrò lọ́wọ́ ẹlẹ́gbẹ́ wa. Ìyẹn ọ̀rẹ́ yín. Ọ̀rẹ́ mi Ajayi Tẹ́lẹ̀ ọ̀lẹ́ ń jẹ́. Ìgbà tó wà lọ, wà á rò pé ta ló lè ṣe pé àti ẹ̀dá ló lè ṣe pé àti ẹ̀ mo wá láàrin àwọn ẹgbẹ́ wa mú ní. Lórí Akínyàdá yẹn ìpẹ́lẹ́gẹ́ ni
Kí ló kọ rẹ yín baba?
Kwashi omo Ghana ni omo Ghana ni Kwashi ni Kwashi lo ko eh ben ngba te wa ko ji tai odun melo le ti ko ah laani odun kan ni mo fi ko odun kan laani odun kan ben le ko laani odun kan ni mo fi ko ngba yen mo lulu na mo check marakazo amọ mo wa lo ko guitar lodo re wa yen iti mo fi mo play nda te wa mo play se wa degbe olorin ile te nko eh mo wa degbe lere olorin ile e to korin juju na ki ato sawada yi be ni a mo le korin juju ato sawada e ti tani ade wa ado mi lo wa ki tani ade o be ni ado mi lo wa ado mi le wa tani ade wa se to ado mi rin ma ro lo do mi ga eh ngba te so pe korin juju ri e cover mo ara le ki mo gbadun yin ti pokan nigba te nkorin nigba na lo orin wo ni e gbadun lati mo ko bi mo laya ti o le wa ma fe sile tori omo owo omo o omo laje yin de wa o iwa le wa omo lere aye o omo lere aye omo la so eniyan omo lere aye ye me je ki ma lo Baba, Oluwa fun ilegun to po. Odun melo le fi korin juju yen? Ki lo de te ko juju mo te party? Eh, se nigba te a se juju yen. Awa mo ko pon wa ta mo pe ni tara, nta ba ta ma ni simi laarin igba ta ba nse le. O ba si ni simi. Eh, laarin e awa ma nse re awa da die die ni. Ni pe te ba ti korin die. Awa aba tun do awa bere ti se awada ma awada gbo ni la se woyi la ma nse nigba na mo wa ta tin se lo le nigba yen sani ade o wa tun wa so lo mi pe o n fe ko gita yi lo lo mi eyin de se e se ri gbigun gba na abe ti fi juju le te ko tori awada mo n do juju ni mo n se nigba na fun ra mi gan mo ni band de mi ba n pe ni mo si so laya ni federation rating landis loruko je Broad Street lanchi lele ko ni gbana ni Palace Hotel ngba o Palace Hotel ati se le ngba ngba san na de wa lodo mi so na de na ti fi mo wo mi gan o mo wo mi gan o fi ti mi ba sin le tun ba ti lo bi kan abi mo travel ni abi mo mo de tun sise ijoba gba na o e n sise ijoba e ko juju e tun fi awada laruga laruga baba o eh kilo wa de to fi ja pe e je ka fi juju ile o be fi wa mu awada e se se ri awada ta n se laarin eyan o n dun mo awon ero woran wa ju ju ilu ta n lu lo gba yen de ni sani ade wa lodo wa Fun professional video coverage iyen digital ti o je seju wa iwa ilaye ayeye kayeye ti ko ni gbagbe tabi atunse eje ma fo ojona pelu awon pokulowo emergency video men kolorun so wa nbe o Adesmark Productions beni Adesmark yato epe Adesmark 07956 921 064. Hey, Ayo mi de Adesmark Production. Ayo mi de Awolo tun gode. Eka bo pada sori eto wa eto yin mo gbe de nle to be ni bi se yo. Baba wa mu kin e ku kare. Ase. He, ngba ti e be n sise ijoba. Be. E se olu jinju. E se sawada. Be. E wa ri pe awada yi gangan la awon eyan gba ju ni ja si. Mo gba ju ni. Se e wa fi juju le patapata ni. E ngba won wa mu egbe ni awa pe ti meji ni. Awon egbe mi lu elu wa n ta ati ni ise ilu tele. So gba yin ara ro pe to nisin ẹgbẹ wa dẹ ti wa pọ àwọn ni nisin báyìí àwọn olúfẹ jọ ìkún máa lùlù lọ gbàyàn sẹmi àdéwá ní òun nítorí òun interest nínú gìtá gìtá làwọn ní gìtá lọ ọdún òní kingston ní àdé dọdọ yín gàgà ó dọdọ mi 1962 sí bẹẹni ni wọn dọdọ yín bẹẹni wọn sì lòótọ ọdún mélòó lọdọ yín ló bẹ ọdún mẹẹ 1966 ló kúrò lọdọ mi baba ṣe nígbà tí ẹ pín ẹgbẹ́ sí méjì yẹn ẹ̀yin lẹ ní kí wọ́n máa lọ ṣe aṣíwájú. ẹ kọ́ wọn máa lọ lọ
Mo ba lu lo awa ma se ri awada kakiri aba ninu ise yi te ba wo le ni ejini isin ojo ti ojo ti pe nbe yi eleyin waki anda in le ni ilejo ewo ni e gbadoju na awon awada te ma se ju te mo pe eleyi ah odun mo meju te ninu awon ide ti se be se la kojo po si mo sinu mo bi a mo ru bi en kan o ti le bi en kan o je ni kan ti mo fa na pupo mo se bo la tan na de ni kan ti mo fa na pupo gbo won yen lati se si ni film lati se si ni film you know awa ni director kan ti o ba gbo joko ti no film no an pe ni Dr. Labalogun on lo koko se indigenous film producer to ne le asabile wo ko be wa se ne ede be abene beta so tan so fun ra wa yi ngba yen on lo koko se le chief obunde o se aye fun to to gba yen ko se amadi yen debo na fi se eyin gba yen n se wa se aye aye yen eyin na ti mo ta aye be ni ba na eyin gba to ti yen eyin gba to ti yen o wa ni awa na wa se do la di pon lo wa koko ti ti ere so o sa ja ni ogun ja ja ni ogun ah sinema to ti pe eyin na wa no sinema yen o o ti o o ti be ni o be wa nbe ni o ti Ade Love film mi ni wa nbe odun o ni eyin le ko baba Ade Love Ade Love mu baba mi ma ko won asi ti fi sa gba wa baba ni o ti de lo bi bayi odun o ni baba Ade Love dodo yin se mu le be kan na ni ejo wa Bẹ́ẹ̀ni. Ẹnu ara àwọn ọmọ ẹgbẹ́ yín ni. Ọmọ ọgbọ́n wa ni. Inú ẹgbẹ́ àwàdà làwọn ọmọ ọmọ ẹgbẹ́ àwàdà làwọn ọmọ ẹgbẹ́. Ṣé Kingsley ní Adé bá wọn bẹ̀ ni? Báwọn náà bá Kingsley ní Adé. Wọ́n ní Adé ti kúrò lọ́dọ̀ wa kó tó di pé Adé lọ dé. Bẹ́ẹ̀ni. Bàbá o, nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ àwàdà yìí, tẹ́ǹṣe, ọdún wo lẹ wá jáwọ́ nínú sọ pé tí ẹ̀ sin ẹni ẹlẹ́nìmọ́ yìí ṣiṣẹ́ ìjọba mú. Nígbà tí 1968 ni mo resign. 1968 lẹ resign lẹ wá gbájúmọ́ ṣe àwàdà yìí. Wọ́n ṣiṣẹ́ àwàdà yìí tá ń ṣe kí ìhàwó làwọn mọ̀lẹ́bí yín kọ sí nígbà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn yóò kọ́kọ́ tún gba láwàdà yìí náà torí gbogbo àwọn ilé iṣẹ́ tó ẹ mú ṣe wọ̀n yẹn ó dábẹ́ pé kò tọ̀ wọ́n lọ́rùn nígbà tí mo bẹ̀rẹ̀. Ẹ olúlù wọn ni wọn tọ́wọ́ lọ́rùn ẹ tí àwàdà wọn lọ́rùn bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gbé kí n jẹ́ lọ́ọ̀yà tàbí níbẹ̀ adájọ́ àbí bí ǹjẹ́ dọ́kítọ̀ ǹjẹ́ dọ́kítọ̀ ǹjẹ́ nìkan tó máa lókìkí dá lórúkọ ọ̀dọ́ ìdìtẹ̀ mọ́ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run náà pé gbogbo ibi tí mo yà sí ọlọ́dẹ orúkọ ọmọ wọn. Orúkọ yìí tiẹ̀ ó lalẹ̀ kò síbi tí orúkọ yìí ò dé kí ló tó ṣiṣẹ́ àwàdà kó tó gboyè lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Bàbá mo tiẹ̀ ti gbàgbé orúkọ yìí tí wọ́n fún yẹn. MON ni mo àwọn ìjọba fún mi. Ní ọdún wo ni wọ́n fún yín? 1978 lẹ́jẹ̀ gba MON. Bẹ́ẹ̀ni. Bàbá o, ẹjẹ́ àkọ́kọ́ wọ inú ilé yín lọ kábíyèsí àwọn ọ̀kan inú ilé. Ẹ̀fẹ̀ tó yàwó mélòó? Ìyàwó mi pọ̀ tó jẹ́ pé ìyàwó mi pọ̀ ni ìlú eré àwàdà tí mò ń ṣe. Ojú mi kó ìyàwó mi pọ̀. Tó ìyàwó mi tó bíi mẹ́jọ bíi mẹ́wàá sá. Kò sí pé. Bàbá wọn tó 40. Rárá o, tó bọ́ ta. Àwọn àti oúnjẹ pé obìnrin náà ní irinṣẹ́ aláwàdà. Bẹ́ẹ̀ni. Omi ní irinṣẹ́ aláwàdà àti àwọn èèyàn tó ẹnìkan lè dá èèyàn lè sọ̀gá kó tó sọ ọmọ ẹsẹ̀. Ẹyin bàbá nígbà kan lọ́hùn àwọn ọgbọ́n rẹ́kọ́ọ̀dù yìí kan tí ẹ máa sọ pé ẹ lè fi ẹsẹ̀ dá ejò lọ́rùn ẹ lè fẹ́. Wọ́n kò fẹ́ ṣe rẹ́kọ́ọ̀dù. Tí àlàbí bàbá wa àlàbí ògùn náà ti mú ọ sọ ọ̀rọ̀ láwọn lọ bó. Wọ́n bí apẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀kọ́rin nínú ẹ̀ o. Ààrẹ ló kọrin ní ẹ̀. Ǹjẹ́ ilé rántí omi tẹ ẹ̀kọ́ nínú ẹ̀ mọ̀ báyìí? Ògùndókòó ló kọrin bẹ́ẹ̀. Ẹ̀ o, ẹ̀tẹ́ ní ẹ̀yin náà lè
ti ma lu fi do wa te mo ma ye pe mo ya lu ne ile ra ko du kan tu wa te tu se te baba sala je igun da ti pa da to ko ni yo ko le e mo bo ya mo o baba sala ko mo bo ya mo kini ko o ni se yo ike ma ma mi se ma jo ike ike e pa fi ke mbi e meta e bi baba gbugbo awon eyan o pe bo ni ya sala awon eyan o pe yawo yin ni ko se yawo mi yawo omo mi ni yawo kondo ni yawo kondo ni o ti dele gbe baye na ko forin ti olorun forin ke mu baba odun le gba wo ni baba jesha baba baba legba ati ko la won dodo yi ah ona ti dodo mi be pe die wa ti se bi ere bi odun 1973 ni dodo mi ngba te se cinema o mi mo yen bene apo awon orisirisi oro latari oro mo oro yi baba bo lo sise le ah oro mo oro yen nigba ti mo se awon eyan mo le dadi se film nigba na bi oko oku lati lo ma nya lati lo ma so di film optical ni ma yo ma nya mo ko oku lati lo ma nya mo baba ba le lo ya ah le lowo ta ti le lo ya ni lo ko ko ala ti yawo ni bank ni wi pe owo ta ma me lo ko tori owo te ma fi se film wa ye ba ye o din de ni mi wa meji ni o din de mi ben laye gba to wo si ben no ala ti ta ba bank wi pe to e ran wa lowo o a ni asiko te ba fun wa o a dawo o pada fun wa o a se o tori be ko so awon bank mi nigba na bank wo ni national bank ni national bank nigba na e wa lo be lo yawo e be ni a wa lo yawo ni ndo won gba na so awon wa ni ko buru owo ta fe ya nigba na nje be egberun lona bi no e dogun sa 15,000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 ,
ma ni ko wa da bi fancy fan mi ni fan e che ti le so ma ni kan lo ba mi gbe wa so ba to wa wo ile mi kan ire yen o wa very straight o to je pe o ma na mi ni e n pe mi fo pa won so ba ti mo se ire yen to wo titi o ni mo sis o ni ni to je yi lo ti ni aju o lo de le se film on ne mauvais et film ça a pas l'année de que je vous dis à vous à la voie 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 à Color and show one bell at the Smack Productions. Benny at the Smack Yato. Equi at the Smack 0795 6 921 064. Oh, ayo mide. Hey, ayo mide. At the Smack Productions. Ayo mide. I want to go there. I come up with a story to it. To it. To it. To Odo baba mi Moses Evangel abi bani baba mi apostle bani Moses Olaya Adejumo baba iko ni pa yin fun abayi ami o e je won omo dagba ami o e je won omo si ami o eh mo ri igoju yin ati tayin o won ya se papa ju le igoju yin ko si a le wa ti ta ti be bo le si ala ba pa de ya ti ko ki le ro de be to ye pe iru eleyi leyin mo pe a bo do ko sa wa ah be de ala da tele ma ronu gugu ka to ma pa yan le rin ni bo ya ke rin le pa yan na ni to lo yin bo mo ti a ke ne you go bon mo si nbe ngba tera ayo gbo wa loju e eyin le mo mo yo ku babo ben ta lo yin bo mo ti ra bo ti la ti mo de gan lo yin bo na ni mo ti ra bo you know koko yin ni kon lo de ti Nigeria n gbo ba mo de a go ni le ni mo ti a go ni a go ti se buru aba lodo kan nigba kan to ti pe a ma wo boya ni nkan bi 1970s awon e kan so won ni nigba ti oko yin lo loju ona bayi oko wo le mi ba Mercedes Benz ni mo nlo go slow wa mu re wa ni ka won mo wa gberu mi mo ni kan gberu mi awon mo to gba ti mo e ma ma lo pe gugu awon yen ni ba ba mo mo yen ma pe jo le mi lori mo ma fe finish that moment so gba yen mi ti ni agbo to ba ni gba yen so mo gba bi mo kekere na ni mo je ni gba yen sugbon mo wa ni awon kankan ti ma n fi ti irun gbọn ti mo adade arugbo so onu mo n ti bi arugbo ni mo ma n se ninu television so awon eyan gbogbo wa n fe mo mi mo wa bo wa ni mo ti mo wa wa na ri le ni mo wa fe pe mi wo so awada mi mi lekan o ti ye o ti mo wa ro pe mo ta ronu kan telefone telefone o wa se se le pe bridge keta to wo ko ne mo wa le jo na eran olopa de ma n cho ona ni tori mo se se si ni to awon olopa ma lo won bo awon yellow fever awon ahala wa nbe gba mo wa ro mo kan da mo pa na e mo pa na mo pa na ko ni wa ni won wa bere ti pariwo ẹgbẹ́kọ́ yìí kúrò ẹ̀ẹ́kọ̀ọ̀kan kí o ti lọ rẹ̀ wà ní ẹ bàbá o bàbá ni ìdàkúrú agbádá ni mo wọ̀ bá kú bọ́ agbádá yẹn bá ṣó o bá ṣùgbọ́ òṣùgbọ́ bá tó ẹ má bọ́ bẹ́ẹ̀ni ọkọ̀ àwọ̀tẹ́lẹ̀ bọ́ wá ní tó ẹ má bọ̀ wá gbérù mi ogun mo fẹ́ gbé mọ́tò yìí o ẹ má bọ̀ wá gbérù mi gbogbo èèyàn ààrẹ bàtà láì ní bẹ́ẹ̀ni èmi ni 1970s
ti mo wi 1972 ngba tan se naira nko o da bi pe ngba ti won yi owo pada be ni a mi o ti be ni e se nkan kan mo be ni je le ran ti e gba ye na la si lo naira naira me wa naira me wa sile me wa naira kan Kabo me wa ne. Any sile me wa ni na na la ka. Ojo ti pe na. Bene bene. Ojo ti pe ojo. Bene bene. E ko igbagbe. Bawo le se pade iya sala. Won wa ba yin ni. Won wa ba mi ni, won wa ba mi ni. Ngba ta da ile le. Emi ati kari ile le yawo mi. Kari ile yawo. Ni yawo mi gaga. Se bi won se ri gangan no ni abi awon awon la mo ni mo ni awon se bene mo ni won se bene do ka bi kan kan ka bi kan ta ta abade ban meji ban meji ba bi kan je la ye ban meji ki lo sele eyin le la so yin won se ko so ko fun ni paro bene bene ngba te ni kile wa se fun mo ni ko lo mo be wa kin be para mi kin wa pa o na ni baba o adupe e ti pa tori pe e ti derun posunu e ti so ni ro banu je da layo ni tori pe elomi ba ti ronuku bi o ti ta wa dani elomi ba ti wo pe ah ko nkuku ma lorun ngba ti wa la ba ti po lokan sugbon ti o ba ni adimokan to wa ti wa nwo pe ah to ba ti gbo oro to le pa lerin yo gbagbe ibanuje sibe kan e ti taye opolopo se oluwa oni baye ti amen amen baba o agbale da e o ti dale e ni dagba ya amen o amen o yo ni 19000 bi baba 19000 bi e ma bi no bi 1937 ni 1937 ni won bi yin ben kini ise ti baba ati mama wa mama nse ni gba baba mi nse account ya mi nsowo awon ka baba yin kawe daada ben o kawe tori accountant ni accountant la mo ben eyin kan wo pe kin ya si dia da na si gbe yin debi ben ni adupe lodo la wa wonu awon mo te bi ewo lo mu ise yin to wo pe ise te se o nbe ni lona re omo mi kan wa ta n pe ni lanre waju adejumo won pe ni alambe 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 so o muse mi omo mi kan na wa ta n je mu iwa na muse mi omo mi kan na wa ta n je oyinlamola oyinlamola oun na mo rin orin lo mu n de orin lo mu orin lo pa orin kan mu lara yin tori e ti ko bene then mo enikan wa ta n je mayowa mayowa adejumo orin lo na mu n lo n te then mo ni ọmọ kan tó te wí pé ó ń ṣiṣẹ́ ní BZOS nìbàdàn òun ó fẹ́ràn iṣẹ́ mi gan-an ìgbà tí ó wá fẹ́ràn ìbẹ́ mi wá nílò nísìnyí báyìí tí ó fẹ́ràn iṣẹ́ mi àmọ́ ojú ti wá ń là sí ayé ti da iye lọ́mọ̀wé báyìí torí bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ kàwé sí so ó lọ yunifásitì mo ní so àárín lọ yunifásitì mo dẹ̀rẹ̀ lọ yunifásitì. Ṣé kò sọ ọmọ yín kankan tí jò ní tí ń jò ẹ mọ̀ pé kò sí bá a sì ṣe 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 bẹ́ẹ̀ ni ọmọ mi kan wà tó ń jò ní national theatre òun jẹ́ Emmanuel Adéjúmọ̀ Emmanuel Adéjúmọ̀ bẹ́ẹ̀ ni ọjọ́ ẹ̀ ní o ní captain àwọn national theatre bẹ́ẹ̀ bàbá ò mú fẹ́ òun ẹ ti bí dọ́mọlé torí ẹ ìkan jó ìkan pọ̀ ẹ ẹ bí lakọ ẹ bí ẹ sọ nọmba ọ̀pọ̀ ẹni fọlọ́hún ẹ ọlọ́run ní pàkó àmì ọ wọ́n wà ní nọmba bí ẹ ti bí 40 ọmọ àbí 46. Ẹ tó bí 36 ṣá. 36 ọdọ ta gan ọdọ ta lẹni tẹ ẹ ti kọ iṣẹ yìí. Ní ẹ̀kọ́ tẹ́ ni níbi kankan. Iṣẹ́ eré rí ìtàgé. Bẹ́ẹ̀ni. Ẹ̀kọ́ níbi kankan. Báwo ni ẹ̀yin àti bàbá Ògúngbẹ̀ ṣe mara? Ìgbà tá a wá da ẹgbẹ́ bí ní Association of Nigerian Theatre Leaders sílẹ̀ ìgbà yẹn ni mo wá mọ̀ wọn bàbá Ògúndé ìgbà yẹn náà ni Ògúndé mọ̀ mi. So ìgbà yẹn a dá ẹgbẹ́
NTP nothing. Bayan la dale. Le Ogun de wa se president wa. Ogun la fin se pe. Baba Ogun pe la Abeokuta ti eni mo. Abeokuta lo hun wa hun. Abeokuta. Bawo le se mo won. Gbe pade yan na lati je won ba. Eya gbagba ti be awa gbagba. Awa to dare le gba yan. Ogunmola. Ogungbe. On le met bon va ben le truc là je Ogun Mola ben ti eyin agbagba osere te se ipade ben to baba o se ba ka ni awo record tori amo pa awo record ben mo mo pa ise record ben to po to je tarawa nilu ni awo awada ti e se awo awada ta se ngba na a de die logoji ni wan duro arabirin duro ko gbote mi iwo arabirin yi duro ko duro na madam ya wa dahun pe kin lo de arakunrin owo mi mo fe fe o ko je ti mi kin je ti e titi aye wa wa ni a ni ma nde ko a ni baba da la so pe to ri porun mi wo to ri porun mi wo ohun a wa so pa o lo de re lu ni a wa da la lo mo re lu a wa da la lo mo re lu ohun no le di a so pe o ma de ko run yin wo tori ohun ti engage o ohun ti engage o en baba da la wa ki lo ri baba sala so pe orun awon wo bi pe wa ri omo ore mo bere yen ogun ni o pupa le a nge le aye omo adupe pe okun lowo yi a ma rin ba e se po baba wa ati e se olaya adejumo igbo odun kan ame o ame o ngba ti mo bere pe eni to yawo mele e o so yin won fun mo ni eni be ni yawo mi o a to bi meji ti logun sa e be ni ba fi meji baba adupe pe okun lowo yin a ma rin bayi ko ni pa yin fun abayi e dagbadagbadagba nitori pe ibi tagba ba wa nlomode ti lo wa baba mo tun wa fe kogbon lodo yin adupe lowo yin ninu okan ejitari ninu kekere ta ni afi pupo todo yin afi kun bo ni pa yin fun abayi eyin yan wa nle ba ti bere na ni mo ni baba bere ba ko sin ti ni bere ti lopin boko ba ro kun rosa yu fori bale fele butin o di ko bi ebu fenu oko sole fataya labi aloyin lohun ni mo si nje ajo npere ti oyo yaran ni mo ya gbagi loko sekere aro yi ti sebuto lawujo awon oro kubu ti fo bi ololu lorin ogulu nti oro ti bale tu yagbayagba to ba tun di nigba mi a mo gbadun ara wa e seun. Fun professional video coverage iyen digital ti o je seju waiwai laye ayeye kayeye ti ko ni gbagbe tabi atunse e je ma fojo na pelu awon pokulowo emergency video men kolorun so wa nbe o Adesmark Productions beni Adesmark yato e pe Adesmark 07956 921 064. Adesmark Productions Ayomide. Emani wi emile wi dola emani so o ma le so di tomorrow mo gbede o baba re mo wi mo gbede o baba re ki le wi mo gbede o